the glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere ti pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi. Mo gbadura ni oruko Jesu wari anuba. Amen. Wari anuba. Amen. Hey, mo kanle kun oju rere. Mo kanle kun oju rere. Mo kanle kun oju rere nitori waranse yi loruko Jesu le ko na ko si fun o. Amen. O ya ma si. Amen. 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 Wara anuba. Amen. Ninu igbeko to wa orun tu osile. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba bus stop Gbaremu Idiobi Airport area ni ilu Ibadan. Ma gbo ile ni mo wa mo bo kiki Olorun se ti Oba. Olorun to po ni pa ti agbara eyin ni Olorun ko si elomiran. Imo to ga julo gbogbo ogbon ati pa ati agbara eyin leni mo gbadura loruko Jesu ti Nazareti gbogbo eni ba gbagbo to ngbo mi ta ba ri agbara kan to ba oja ija kadi latoju ala to lo fe pa lara abi emi re lara iru agbara be ma gbina. Amen. Lekun anu si fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Loruko Jesu wa ri anugba. Amen. Ati wa ni abala ala bayi awon ala ti o wa nbi iranse ti won koko la ala yi won lawon lala awon ri pe awon wa ninu okokun awon si se onje be si ni o wa ninu okokun omo re wa npe o ngbo ohun omo re to npe ohun si so fomo pe ohun mo wa ninu okokun ko de kuro ninu okokun na titi o fi taji eleyi nilo adura ituma lara ni pe awon ijoba ko kan be ti won joba ninu aye re lowo lowo o si lewu fun emi eniyan lati wa ninu okokun nitori die yi wo lo gba awe ojo meje gbako pelu isooru gba mi lowo agbara ijoba okokun ituma re onilo adura papa lori emi re loruko Jesu ogun aye o ne bori e. Amen. Ala keji ti o wa nbi ranse ilohun lala loju ala re olohun ri wi pe ohun ri fitila meta mete tade to le ara won oni mete tade mole gidigidi sugbon ko ye ohun bi fitila mete ta na se wa tan de wa lori ara won ti won de mole sibe sibe olohun ya so pe o gbe ogo kari ogo alade orun ma wole alade ogo o alade ogo ati bebe lo olohun lo lagbara to le gbe ogo kari ogo oke oke iduro lori oke sugbon alagbara lohun bo ba se wu lo se ndabira ni family ti iwo wa ologo meta kan ma dide won a de jade po ogo won ma jade po le kan na awon meta won ma dide ologo ni won ni dile ta ti bi o e ma mura loruko Jesu ogo na ma jade. Amen. Now eni keta lala loju ala re olohun ri pe ohun lala o ma nlala pe eyin ohun ma nyo loju ala re. Now oni to won ba ti wa fe gbianju lati fa yo a de ma gun bi ohun se nyo be lo ma nsele si ni oju ala re. Now ituma lai oni lo adura ti eyin eniyan ba yo loju ala keyan gbadura abo fe en to sunmo to ba je yin okan o lewu so ko dara ki eyin eyan ko yo ni oju ala eyin okan yen to sunmo yan tipe tipe loruko Jesu ko ni doku. Amen. So yen nilo adura na bo ti wa ri to wa yo to ngun o na ni pe en to sunmo okan be ti o je igi leyin ogba sugbon ota nlepa emi re but ohun na fun ra re o n gbadura ni o je ko ti ri ko yo to ba ile yo mo lowo o lewu en to gun ti o gun e jade ni
sugbon o nilo adura mo gbadura iru eni be orun ma dabo bo loruko Jesu amen gbogbo en to ngbo mi to lala iku abi to ran iku si o ti ku gbe o hanu to ba gbagbo agbara to nbe nu eje Jesu o ya ko gbo sile amen ogun oni bori e amen Jesu oluwa wa amen abi glory se bi oba ni si oni wa Olorun wa ti o yi pada gbogbo ipa ti agbara nbe ni owo re eyin ni Olorun wa bibeli wi pe ki a bere pe a o ri gba oni ka wa kiri awo ri oni ka kanlekun o ma si Oluwa mo jini kutukutu owuro mo kanlekun nitori isan se to ngbo mi mo kanlekun oju rere mo kanlekun anu ni oruko Jesu Oluwa silekun na amen bi iwo ba gbagbo ni oruko Oluwa to da aye ati orun lekun anu ati ojure o ya ko si fun o amen wari anugba amen yo dara fun o amen yesu oluwa wa amen ati bere adura lori ojure re o de lo lowo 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 o se yi on lo dabi foundation fun 2021 nitori na a o gboro fi sere rara ti ojure ati anu ba fo un laye e itan gboro yi pada iwo ti riri and to struggle to the dioloro iwo ti riri and to struggle for many years to see achievement oju ere ma soro to ba soro gbogbo effort any last year odun lo ma kore e awon kan be te pe won gbogbo odun to koja se ise amon won ori ere sugbon lodun yi ti iwo ba gbagbo ni odun o ma je odun ikore fun oloruko Jesu amen mo lo ma je odun ikore amen o ma je odun ikore amen ma wonu bibeli ma mu oro jade eja lo wo sam ori karun ese kejila sam 5 and verse 12 e ka jade ki lo wi nitori iwo oluwa ni yo buku fun olododo o ma buku fun awon olododo o ma buku fun awon olododo yes ojurere ni iwo fi yi ka bi asa ojurere ni iwo fi yi ka bi asa e gbo mi ni oruko Jesu ti Nazareti gbogbo bi ti o ba lo laye ni oruko Jesu wari ojurere amen ibi to ba ti pe oruko re to ba ti pe oruko re ni ibe na gangan ni ojurere ti ma soro nipa oruko Jesu amen o je mo pe okunrin kan to pe oruko re ni Mordekai ko si nbe o nigba to ti se opolopo ipade nitori e ko si nbe ni igba ti oba ororun sun ti won ti gbe iwe ran ti jade to ti soro nipa e ojurere fohun laye e bi iwo ba gbagbo gbogbo bi ta ti daruko e ni 2021 ojurere o ma gbe ogo jade amen ojurere o ma fon fun o amen wo to je loselu to ngbo mi ri a mi se sele loruko Jesu ojurere o ma locate e amen wo to je ni se ijoba to ngbo mi ojurere o ma gbe oga lodun e amen ni oruko mo lo ma gbe oga amen omo lewe yen soro wa ojurere amen wa ri ojurere amen wa ri anu amen gbogbo e te ngba contract to ba ngbo mi ni oruko Jesu ojurere o ma shile kwa yo fun o amen o ma shile kwa yo fun o amen o ma shile kwa aha o gbara ori ise gidigba loruko Jesu be lo ma ri loruko Jesu amen iwo mo ra lodun yi bibeli pe o ni awon olododo o fi ojurere o fi yi won ka bi asa je olododo si olorun papa ni odun yi mo so mo lo e ko ti bere odun yi ni majemu pelu olorun je olododo si ore re aya re ati si olorun papa ninu ohun gbogbo ti won ba nse ohun to ba je ti olorun mo fi pelu ti ara re enikan so fun mi oni daddy oni ida mewa oni ko si nkan to nje be mo ni to ba ti ka ni bibeli ni nte mi ka ni pe e mu gbogbo ida mewa wa si ile isura ki oje baale wa ni ile mi e fi dan mi wo iwo na ti e fi dolo wo na to ba fi dolo wo ti o ba da olohun a je ke so to amo to ba fi dan wo to ba ti se fun o tan niyan awon olododo nikan lo le se en ti o ba je olododo ko le se mura ni odun iko ba olohun da majemu ko ba da majemu pe e ba orin ni ajo awon omo majemu niyan ni oruko oluwa gbogbo bi to ba de ni 2021 ojurere o ma soro fun o amen mo ni o ma soro fun o amen e ba mi ka psalm 102 e bere ni ese ketala e ka sisale psalm 102 e bere ni ese ketala e ka sisale kilo wi iwo dide iwo ma dide iwo sanu fun si oni oh my god ta lo n gba mi bayi loruko Jesu oluwa ma dide yo de sanu fun o amen
Olorun a dide a de sanu fun o. Amen. Yes. Nítorí ìgbà tí ṣe ojú rere sí i. Àkókò láti ṣe ojú rere inú wa báyìí. O ti wà ní January ẹlòmíràn. O ti ṣe account rẹ last year. O jẹ́ àkókò balance. Ti account ò bá balance ní December. Begin again ní January. Ṣùgbọ́n bí ìwọ́n bá gbàgbọ́ àkókò ojú rere léyìí. Lorúkọ Jésù wà á rí ojú rere. Amen. Wà á rí ojú rere. Amen. Wà á rí ànúgbà. Amen. Wà á rí ojú rere. Amen. Wà á rí ànúgbà. Amen. Wà á rí ojú rere. Amen. Wà á rí ànúgbà. Amen. Ẹ bá mi kàkó ìtàn. Nítòótọ́. Nítòótọ́. Àkókò náà dé. Àkókò náà dé. Sọ pé àkókò mi ti tó. Àkókò mi ti tó. Àkókò mi dẹ̀ ti dé báyìí. Àkókò mi dẹ̀ ti dé báyìí. Àkókò ayọ̀. Àkókò ògo. Àkókò ìbùkún. Àkókò ìgbéga. Àkókò ìṣeré. Àkókò ìlóyún. Àkókò ìgbéyàwó, àkókò ìlú Èbó, àkókò àti kọ́lé, àkókò àti ra mọ́tò, ó ti tolórúkọ Jésù. Amen. Èyí tó bá ti kàn bẹ̀ ti gírápù ẹ̀. Ọlọ́run tọ́dá ayé àti ọ̀run ni mo fi orúkọ rẹ̀ sí agbára àti agbára rẹ̀ sí ìdìlámúre. Mo sọ fún ọ pé ní orúkọ Jésù ní 2021 tó wà yìí. Lórúkọ Jésù lẹ̀kún ojú rere ó máa sí fún ọ. Amen. Wà á rí ànúgbà. Amen. Ẹ bá mi wo ìsẹ́ apostẹ́lì orí kejì ẹsẹ̀ kẹtàdínláàádọ́ta Acts Apostle chapter 2:47 ẹ bá mi kà jáde kí ló wí. Wọ́n yin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run. Wọ́n sì ní ojú rere lọ́dọ̀ gbogbo ènìyàn. Wọ́n dẹ̀ rí ojú rere lọ́dọ̀ gbogbo ènìyàn. Ara instruction tó láti ṣe nìyẹn. Má jẹ́ tó ń ráhùn ní àkókò yìí. Àwọn ọmọ Israẹli in tó fa wàhálà láàrin àwọn àti Ọlọ́run ní ìgbà tí wọ́n ń kùn. Má kùn sí Ọlọ́run. Má ráhùn sí Ọlọ́run. Má yìn ín. Má kọrin ní gbogbo ìgbà tó bá rí pé ọ̀nà dí tí ò sí èèyàn Ọlọ́run wà fún ọ. Gbogbo ìgbà tó ọ̀bá rí èèyàn Ọlọ́run bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ìgbà tí ogun bá le òun bẹ́lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ó ní Ọlọ́run tó le tó sì ní agbára. Ó ní agbára ní ogun. Olórí ogun ni. Ó dẹ̀ ṣetán láti jà fún ọ. Ṣé ni kó máa yìn láàárọ̀? Kó máa yìn lọ́sàn-án? Kọ́ máa yìn ní àṣálẹ́ má jẹ́ kí ẹ má gba ìkíkùn láàyè ní ẹnu rẹ. Tọ́ ọ bá ti gbà láàyè tọ́ ọ kùn sí Ọlọ́run tí ò kùn sí ẹlẹ́dàá rẹ dandan ni kí ọ̀nà rẹ kó dára. Nígbà tí wọ́n yìn ín ojú rẹ ṣe kíni ó yí wọn ká ó tan ìmọ́lẹ̀ yí wọn ká ẹ̀ka síwájú. Olúwa sì yàn kún wọn ní ojoojúmọ́. Ọdẹ yàn kún wọn ní ojoojúmọ́ ò lè dáyé se. Ó máa yan olójúrere ènìyàn aláàánú ènìyàn á yàn tí ọ. Ẹni tí ó sànú rẹ á yàn tí ọ. Ọkùnrin ó máa yàn tí ọ. Obìnrin ó máa yàn tí ọ. Ọ lè dáyé gbé ọ lè dáyé se. Ọlọ́run ló máa yan èèyàn gidi tó máa yàn tí ọ. Kọ̀dá kéèyàn kó máa dá wà. Béèyàn bá dá wà àti gòkè máa le àti nínà lọ́wọ́ máa le. Àmọ́ ní kété tọ́lọ́run bá gbé ènìyàn dìde sí ọ. Ayé rẹ̀ á yí padà gbọ́ mi. Gbogbo ibi tó bá rìn sí láyé lórúkọ Jésù wà á rí ànúgbà. Amen. Ọlọ́run alágbára ó máa dìde. Amen. Ó máa sílẹ̀kùn ojú rere. Amen. Ó máa sílẹ̀kùn àánú. Amen. Ó máa sílẹ̀kùn owó. Amen. Ó máa sílẹ̀kùn ọlá. Amen. Wà á rówó sayé. Amen. Wà á rówó lò. Amen. Wà á rówó ná. Amen. Ọlọ́run tí ìwọ gbẹ́kẹ̀lé lórúkọ Jésù kò ní dójú tì ọ. Amen. Ní gbogbo ọ̀nà wà á rí ànúgbà. Amen. Ó máa dára fún ọ. Amen. Wà á lè ṣe bí ọba. Amen. Jésù Olúwa wa. Amen. Engineer jẹ́ ká gbọ́ ẹ̀rí ká tó wọnú àdúrà. Kí ló já sí ẹ̀rí ẹ̀rí. Madam, God bless you. Amen. Ẹni ẹni ẹ̀rí. Bẹ́ẹ̀ni sà. Ìjẹ́lì sórúkọ yín fún wa mà. Orúkọ mi ni Ọláyẹmí Adélékè. Láti bo. Láti Òjé. Òjé. Bẹ́ẹ̀ni. Ṣẹlẹ̀ ṣàlàyé lẹ́kùnrin rẹ̀ tọ́lọ̀ ṣe fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè bàbá ṣe bí ọba. Ọlọ́run tí ó dojú àdúrà tì mí. Ní last year ni mo bẹ̀rẹ̀ ibi ìbàyọ̀ láti máa wá. Mo dẹ̀ lóyún nígbà kan ní 2019 ọmọ yẹn ṣaláìsí padà ọkùnrin ni. Mo dẹ̀ ti gbọ́ mẹ́sẹ̀jì pé mi lè ní ọkùnrin. Ìgbà tọ́mọ yẹn wá padà tí mo rí pọ́kùnrin nínú mi bàjẹ́. Ìgbà tó wá dé last year ẹnìkan wá sọ fún mi pé kí n máa gbọ́ program ṣe bí ọba ní àárọ̀ àti lálẹ́. Bọ̀ mo àárọ̀ yẹn mo máa ń sábà gbọ́. Mo wá pinnu. Ọjọ́ the first day tí màá kọ́kọ́ gbọ́ program wọn láàárọ̀ bàbá sọ pé ẹni tó ń wọ àwọn oníbìsí tí wọ́n ń béèrè fún ọmọ pé kí wọ́n káwọn náà ní focus kí wọ́n ní nǹkan kan tí wọ́n fi máa dá májẹ̀mú pé ṣe bí wọ́n sọ̀rọ̀ pa Anna pé òun náà dá májẹ̀mú pé lẹ́yìn Ọlọ́run dẹ̀ dá láre èmi náà wá sọ fún Ọlọ́run pé tó bá lè fún mi ní ọmọkùnrin yìí padà màá jẹ́ kó jẹ́ náà sírù.
to tumo si iranse Olorun pe to ba ti le fun mi pelu bi mo se be si ni gbo program baba yi to de ba nkan to nse mi pade ṣugbọn mo dupe lọwọ Olorun igba ti ma loyun mo wa sori oke mo wa ra ororo ati omi mo de bere si ni mu ti ba ti mu ti mo lo ororo yen temi ati oko mi ba jo ni form mo ma n sadura pe Olorun fase si ti mo bere yi mo de dupe pe Olorun se be igba ti mo notice pe mo loyun mo lo ya scan won ni omo yen o develop mo wa se jerin igba yen na bi bayi pe o ko develop baba ni kin lo ro mo ro ati goya mo tun lo na igba ti won ni kin pada lo ya scan mo ya scan won ni o ti wa okay o ti wi bes ni dagba mo dupe lowo Olorun igba to tun to a month to deliver mo ri pe inu mi nkan nse mi mi mo nkan ohun mo wa lo ya scan mo ri pe won lo mo joko ni pe o ko osu kan ti ma fi deliver pe omo joko n ba bes ni ronu mo sunkun igba yen isu gbogun nigba yen to ri pe igba mo so foko mi o na fe to mu binu dani won ni ko se prayer kan fun mi ngba yen o na to eso to fe lu mo wa ku eru mi wa si biba ngba yen pe ma wa sun ori oke mi dagbere ni bi mo nlo igba ti mo de biba mo ba won osise n biba won ni mi le sun biba pe afi ki ma wa mo ni emi ma sun bi won ni ko saye n biba mo ba ni ote o da se mo le gbadura won ni kin lo sori pepe mo ba lo sori pepe mo lo gbadura pelu we scan yen mo bẹ̀rẹ̀ sí ní sunkún lórí orí ọ́tà mo bẹ̀rẹ̀ sí ní sunkún tí mò ń gbàdúrà gidi bí mo ṣe wá ṣe tán mo wá jókòó máà tí ó máa ń dàrẹ́tì àwọn èèyàn tó bá fẹ́ rí bàbá yẹn màmá yẹn wọ́n wá sọ fún mi pé ṣé mo fẹ́ rí bàbá ni mo fẹ́ rí bàbá wọ́n dẹ̀ ní kò sáyè mo wá nírọ̀lẹ́ ọjọ́ Wednesday ngbà yẹn wọ́n wá ní tó ṣẹlẹ̀ ni pé kí n lọ jókòó sí ìta pé tí n bá ti rí bàbá kí n sáré lọ bá wọn pé tí wọ́n ti bá ti lọ bá wọn pé bàbá èkì fẹ́ rí olóyún wọ́n máa dá wọn lónìí ṣá mo bá ní mo ti gbọ́n bá jókòó bí mo ṣe wá ń báwọn èèyàn ṣe ń lọ bí wọ́n ṣe ń bọ̀ máa nǹkan náà bẹ dádì yẹn wọ́n sanra báyìí mo ṣe sáré lọ bá wọn ní ẹjọ́ mo fẹ́ rí bàbá wọn ni mi lè rí wọn ni ọ ò lè rí bàbá bàbá ti wà ní studio mo ní ó dáa bó ṣe aago méje lénìí náà ni wọ́n bá kúrò náà máa rí wọn mo ló dáa ẹ̀mí yẹn wá ní kí n fún wọn ní photo scan tí mo yà mba ni n tí mo fẹ́ rí wọn fún ó dẹ bá mi fún wọn ní scan yìí tí wọ́n bá ti pray sí láì rí mi sójú mo fi gbàgbọ́ gbé pọ́mọ yìí máa padà torí next month ní scan fún mi pé máa deliver n tó dẹ̀ ṣe tàkọ́kọ́ tó fi padà náà nìyẹn ni wọ́n bá ní kí n mú ìwé yẹn wọ́n ṣá lọ mẹ́ṣẹ́ wá padà wọn ni bàbá ní kí n lọ rọ̀rọ̀ again àtomi kí n máa lò mo fún wọn lóòrò àtòwọn ṣàṣe prayer sí wọn wá fún mi ní déètì pé tó bá ti di tí má ti lò òróró àtòmi yẹn fún 5 days after 5 days yẹn kí n lọ ya scan ọjọ tí 5 days yẹn máa pé ó jẹ ọjọ sunday wọn kì í wá ní ọjọ sunday yẹn bó ṣe díjọ mọ́nì mo ṣe lọ ya scan padà yẹn mo rí pọ́mọ yẹn ti tàn padà normal mo dúpẹ́ mo yìn torí dókítà yẹn sọ pé báwo ni kí ló ń tó ṣẹlẹ̀ báwo ló ṣe ṣe pé torí àwọn ti mi sọ wọn kan fọ́kọ mi gan pé wọ́n ní kó tó di ipò máa wọ mọ́ ti delivery mi yẹn tí kò bá ti change operation ni mo wá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọlọ́run tí ò jẹ́ mú ròyìn ayọ̀ lọ bá ọkọ mi ń gbà yẹn mo wá dúpẹ́ mo tún sọpẹ́ mo tún dúpẹ́ ìgbà tí mo ṣá máa bímọ nǹkan kò ṣe mí ọmọ ò mú mi mo kàn notice inú nu àṣé ó ti yẹ kí n bímọ yẹn bóyá bíi a week sígbà yẹn ọmọ yẹn ti wá week sínú mo ṣe wá ọní màá dé center mo ṣá dé center woman yẹn ni nǹkan service tí o fún mi ni ọlọ́run máa ṣèyá nítorí sign tí mò ń rí mo ní ọmọ yìí ò mú mi ṣùgbọ́n tí mò ń rí ní ojú àlá mi mo ti ń lálàá pé mo ti bímọ ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìgbà tí mo bímọ yẹn kódà kó tó ké èmi gan tó ti ń sunkún pé ṣé kò tún ní padà ṣùgbọ́n ọlọ́run tó sọ pé gbogbo ìwàsí bíbá mi kó jẹ́ ayọ̀ fún mi tí ò jẹ́ kí n tún fojú sunkún ẹ̀ mo wá sọ pé mo ti béèrè fún àánú ò dẹ̀ ti fàánú gbà mí mo dẹ̀ ni mo ti fi ọmọ ẹ̀ fún ọ ṣùgbọ́n in tó mú mi wá lè ní ó yẹ kí n ti wá dúpẹ́ yẹn látijọ́ sunday tí mo ní mo fẹ́ gbọ́mọ wọ church ṣùgbọ́n kò sí orí ọ̀fẹ́ ààyè yẹn fún mi ó tún bọ́ sásìkò ọdún mo wá rò pé ení màá wá ṣe ìdúpẹ́ mi ọmọ yìí náà dẹ̀ lélẹ̀ ọkùnrin ni ọkùnrin tí ó ní bẹ́ẹ̀ ni ó ti ṣe o bàbá ti ṣe o. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ọlọ́run gba ọpẹ́ rẹ̀. Àmì Jésù. Ẹ̀yin lẹ́sẹ̀ yìí gba ọpẹ́ rẹ̀. Àmì Jésù. Ọmọ náà rèé, olúwa
gba ope wa mi jesu christ o rure o sore gba ope wa mi jesu omo na olorun ma wo daja mi jesu loruko jesu ko ni joke mo lowo mi jesu gbogbo eti to gboro eri to de gbagbo gbowole eku re oya gba omo ti o mi jesu odu yi o ma jodo aye fun mi jesu won ma celebrate mi jesu ase ti gube mi jesu ko ni ji pada mi jesu oluwa wa ami iwo le ri ko mami sare wa gba igbala o gbadura fun gbogbo eda to nwo mi lowo lowo gbogbo eda to ngbo mi lowo lowo loruko jesu o ni sase ti lodun amen loruko jesu o ni mamu bo lodun amen ki iwo ba gbagbo pelu mi mo gbadura anu ti o nbere fun latojo to ti pe loruko jesu ilekun anu oya ko sile fun o amen loruko jesu ilekun ibuku oya ko sile fun o amen ilekun igbega loruko jesu oya ko sile fun o amen ti iwo ba gbagbo pelu mi to ba le sami loruko jesu o ma ra anu gba amen o wa ba mi sare gbadura pariwo oluwo je ki ilekun anu o sile fun mi je ki ra anu gba e soda dua oruko jesu oruko jesu oruko jesu Alaanu aturu ran lowo olugbe ni dide olugbala eyin ni ko si elomiran gbogbo eni gbagbo ko sami bi oluwa tin be ti emi re wa ni waju oluwa eni ti emi duro anu to tayo orun silekun efun amen loruko jesu orun silekun efun amen adura re ma gba amen wari yanu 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 amen yesu oluwa wa amen loruko jesu adura re ma gba amen oro re ma dayo amen seri eyin te wa ni apata e ja pade laaro yi o ma ni agbara mo fe gbadura do fun yin mo fe suri odun mo fe fi ororo si olori ororo ojurere ati se be ni ekotas ni ijeta sunday ma se be bakana ni apata laaro yi ago meje ja pade ago mewa ti pari tete ta ba kuro nbe eyin te wa ni soka e mura sile mo ma wa nbe won fi ororo si olori mo fe gbadu ojurere mo fodu isere a se bere odun ni elomiran gba to ba di september o su baba na se mo nsare iwo ti owuro muranti e tori pe laaro
la ma san mo tutu to ba do san a ti gbe tori na mura ka jo gbadura ko wa gba ororo anu ati ojurere si ori re loruko Jesu wa ri anu gba amen bakan na ni olun loyo amade be ago meta la ma bere nbe e ja jo gbadura ka wonu ogo ko dede da fun yan gbogbo program wa lo se pata ni ma fesete la gbara lohun ti ma de wa fi ororo anu ati ojurere ma fi si olori ka jo gbadura ka jo ni majemu adura ninu olorun kan na ka de jo gbadura mo mo fe n to pe mi to yan mi to ran mi nise o ma ya o lenu amen aye re ma fon amen yo de dara fun o amen eyin te tojo ibi yin loni ati te se wedding anniversary e gbo mi mo so ni aso tele loruko Jesu anu ati agbara olorun ani ojurere re o ma fon laye yin amen oro re adayo amen wa de se bi oba amen bi pe happy birthday and happy wedding anniversary ni oruko oluwa wa ri anugba amen abi si olomi ye lana be na la to yatimo ni one ki oro re ko le gbo ko le se bi oba mo duro bi woli mo soro gege bi aposteli ti aran si ran yi bi iwo ba gbagbo ohun ko to ba lo bi apere gbagbo agbara oje Jesu o ya ko wonu e amen o ya ko wonu e amen dara po mo amen dara po mo amen dara po mo amen dara po mo amen iwo alaisan dido amen gbara ti marin amen dide amen dide amen dide amen gbogbo ipa ti agbara o fa isan o ya jade amen ma tuliara o ya jade amen pa ni ase ni oruko Jesu en toro mi ni se gbogbo ipa ti agbara isan o fa isan ni agbara re o ya jade amen oro e ma gbo amen oro e ma gbo amen oro e ma gbo amen gbogbo agbara okuta ti gbongbo orun fatu laye amen ah mo lorun fatu amen o ti fatu amen o ti fatu amen o ti fatu amen o ti fatu amen aye anetu amen wa ri mu amen onaralla amen wa rowo olorun amen wa ri yanu amen ko ra jade amen ra wore atan amen ra wore atan amen olorun abe owo omo ra dide amen oko ra dide amen aya ra dide amen odo ya pe o wa celebrate amen wa celebrate amen wa celebrate amen wa celebrate amen wa se bi aye o gba o nibi ti won ti ko patapata loruko Jesu won ma pe o pada amen onare alla amen lodo yi o loruko Jesu ise gidi lo ma ri amen mo ni wa ri se gidi amen wa ri se gidi amen wa ri se gidi amen o ton kan le ko e ti pe toko ti o si lone
orun sileku e oro ya dayo wa se bi oba wa se bi oba gbo ra jade ara wo ra tan be ni ori ni ose ta wa yi ase wa ni Tuesday bayi Wednesday wa nbe Thursday wa nbe titi de Saturday gbo mi ti iwo ba gbagbo ki ose ko to pari wa di eri la amen lo so be amen wa dura amen yesu oluwa wa amen wa ko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message to relay 080-820-8888 to lo ba fi si olokan lati si onkon fun ise ranse yi call number is 3032670285 gbole kan si 3032670285 agbe Mustafa Solomon Moses jade ni Fourth Bank ti iwo ba gbagbo alaanu kan to ma change story e o ma pade e amen Jesus oluwa wa amen so fe le kan pelu gbagbo pe emi gangan le